Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Títí ni wọ́n máa ṣàkọlẹ̀ ìmọ̀rí ẹ̀rọ dé. Tí bá fojú mọ́ Pẹ̀sìdó Bọ́lájí, ni wọ́n ṣe Dànsákì. Ọmọ ẹ̀kọ́ sọ̀rọ̀. Bàbá olóríire Bọ́lájí, lórí ẹni ẹjẹ́ kọ́kọ́ Ọlọ́run kò dá ènìyàn àárọ̀ níbi ènìyàn ìbàdàn bí Ọlọ́run òyìnbá wọn ìbá pé kókó bàbá rẹ wọn ìbá dalé ayé yẹ òyìnbá wọn ìbá dalé ayé wọn ìbá kọjú ìgbà sí Ọlọ́run òyìnbá agbára ìbá pa wọn bí ọtí méjú ènìyàn àárọ̀ níbi Ọlọ́run bẹ́ẹ̀ ni òkè àsọ̀rọ̀ máa ń yan àwọn bá lọ́dọ̀ wa àwọn bá lọ́bí wa àwọn bá lọ́wọ́ lọ́dọ̀ kan abẹ́nìkì ẹ̀ kí gan. Oyinda Ọlọ́run kò dàbí ènìyàn èrò rere lọ́dún sí wa ènìyàn bí náà rẹ̀ wẹ̀ Ọlọ́run ajẹ́ bàbá láyà erùpẹ̀ lásán sálà jẹ́ irú Ọlọ́run ni ó máa mọ̀ sí o. Oyinda ayé ni ti ẹlẹ́yà rẹ̀ ó sọ fún Péjú ní gbogbo bí lójú àti o. Péjú bí Johnson òjò lójú dáadáa sọ fún Bọ́lájí ni ó máa bí tó máa rọ̀ sí o. àbúṣọ sọ fún Péjú òjò ló ṣílẹ̀ dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ èèyàn tó yìnbà láti lù ú mọ́tò. Ènìyàn lọ́wọ́ jẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ lókè àsọ̀rọ̀ Oyinda bá ń lọ. Àwọn bọ́ọ̀lù Ọlọ́run Péjú. Àwọn bọ́ọ̀lù Olúwa wọ́n ti sọ̀rọ̀ bí Elédùmarè àsọ̀rọ̀ ẹ̀yọ́. Starboy máa kẹsẹ̀ ní kọ̀ọ̀kan mọ́ bàbá mi o. Ọmọ ti Bọ́lájí. Olùkọ́ tó gbà mí lọ, ọmọ olóhùn mi dùn. Mo ṣe Péjú bí ìlọsìn. Aládé ewúrà ni àwìn máa yẹ wọ́n. Àsọ̀rọ̀ bọ́dà sí. Péjú. Ìjọba Kánádà ni ọmọ Ọdúnládé Adébọ́lá. Ọmọ Bọ́lájí ni àmúṣọ ṣọ́gun ṣẹ́gun létí. Honorable. Yọ̀mí. Bẹ́ẹ̀yàn bá yọ̀ lẹ́ẹ̀dá burúkú àmọ́ àyọ̀rù wọlé. Yọ̀mí. Àánú oríga. Yọ̀mí. Ṣẹ́gun lídì. Ó ti sá tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ní tọ́lẹ̀ kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ ìyọ̀ ọ̀gbẹ́. Ṣẹ́gun lídì. Sọ fún Yọ̀mí. Mo máa yọnu sí ẹ ìjọba gbọ̀ngàn. Ìyá dábì kí ẹ. Àtàgbàtọ̀kọ̀ dé yọnu sí ẹ. Nítù Ọmọdúnládé gbogbo ọdún bá yọnu sí ẹ. Èèyàn Starboy. Ìyọnu Ọlọ́run ọba. Ìyọnu Ọlọ́run ọba. Ìyọnu Ọlọ́run ọba. Àti ìyọnu Ọlọ́run Starboy. Lọ́wọ́ máa yẹ. Èèyàn Skidi. Àánú orí dá. Ayé orí ọ̀gì. Yọ̀mí. Yọ̀mí sà. Àánú orí dá. Ayé orí ọ̀gì. Yọ̀mí jẹ́ kọ́ máa bú ẹ. Èmi ọ̀sẹ̀. Yọ̀mí. Àánú orí dá. Bàbí tọ́jú Tina. Yọ̀mí. À ń sọ fún ọgbọ́n. Superstar. Gbogbo mọ́mọ́. Yọ̀mí. Àgbọ̀ Yọ̀mí lélẹ̀. Bàbí tọ́jú Abẹ́. Abẹ́ City. Àánú lórí dá yìí o. Abẹ́ City. Àánú lórí dá. Abíọ́dún mo kí ẹ. Ọmọ Adébánjọ. Bàbí tèmi bóyá bẹ́ẹ̀. Abẹ́ City. Ó máa ń tọ́jú Bọ́lájí. Ẹ pariwo ọ̀gá wa ọ̀gá.
Sọ́kẹ́mọ̀ Adébájọ́ Ìyọ́dúnládé Abẹ́ City ọmọ Tabúṣọ èèyàn Starboy Tèmi Dayọ̀ tọ́jú mama Amadu network ọ̀gá wa ogun October 12 èèyàn bá Ìyọ́dún máa jọ fún ọ Adébájọ́ ẹ̀rọ ọmọ ọlọ́mọ láàrin èrò. Abẹ́ orílẹ̀ ọmọ ọyọ bá mi bàbá ogun. Starboy etí inú ìwé Canada ti wà lẹ̀ bí ọdún ló jẹ́ bẹ̀ wọ́n lé wọn bá èèyàn Starboy Tèmi Dayọ̀ wọ́n jẹ́jẹ́ wọ́n lé wọn lé bá bí ọdún wọ́n lé wọn lé bá wọ́n lé wọn lé bá ìwọ ti jẹ mọ́ wọn lọ́wọ́ o ti ṣe kọ́nà yọ wọ́n lé wọn lé bá. Abíọ́dún Abẹ́ ìwọ ti jẹ mọ́ wọn lọ́wọ́ o ti ṣe kọ́nà yọdún. Yọdún ó yan lókèrè wọ́n ṣojú kékeré àgbèrè ìdààmú. Bó ṣe máa ń ṣe nìyẹn ó ní gbogbo ọdún tó bá tún ẹ̀ bó ṣe máa ń ṣe fún mi nìyẹn Yọdún gbogbo ọgbà lọ́jọ́ sí jọ́jọ́ èèyàn ti Ọdúnládé Adébọ́lá èèyàn ti Starboy Tèmi Dayọ̀ èèyàn ti Amáràká èèyàn ti Adéjà èèyàn ti Bámádàmí sà Yọdún ọmọ Adébánjọ ẹ bá mi lùlù ẹ Yọdún Ṣìyàn Bọ́lá Olúgbòhùn Ṣìyàn Bọ́lá Olúgbòhùn Abẹ́ Láyìnbóyè Yọdún òkúta méjì bàbá ìgbìmọ̀ Tara sọ̀wẹ́ Tara bèbí ọlọ́wọ́ gbọ̀ngbọ̀n Abẹ́ lórí máa pariwo èèyàn tí náà ọba Adébánjọ èèyàn tí Tara bèbí èèyàn tọ́kọ́rọ́ mọ̀ àlùtà Oya Tara máa sọ fún ọ wípé ènìyàn ṣe bí Ọlọ́run ọba wọn ni kò lè pọ̀ sí wẹ́rẹ́wẹ́rẹ́ Yọdún bàbá bá rẹ̀ ṣe. Wọ́n ní kò lè ṣeé ṣe bí ọdún wẹ́rẹ́wẹ́rẹ́ Adébánjọ bàbá bàbí sọ fún wọ́n ní kò sáyé lókè wọ́n yẹ kí ní lókè Starboy bàbí sọ fún yá lórí wọ́n ní kò sáyé lókè wọ́n yẹ kí ní lókè ológun fọ́lẹ̀ Abẹ́ ológun fọ́lẹ̀ sọ fún Starboy gbéra ọmọ ológun ìdè ó ti gbogbo kọlẹ̀ ìwà aláyé lẹ́nìyàn rárá ó padà wá gbogbo kọlẹ̀ Yọdún bá mi sọ fún Starboy gbogbo kọlẹ̀ Abẹ́ sì ti jọ gbogbo kọlẹ̀ ìwà aláyé lẹ́nìyàn rárá gbogbo kọlẹ̀ ẹjọ́ ẹni tó bá bá rí kọ́kọ́rọ́ mọ́tò. Ilé tọ́lọ́run kọ́ nílé wà látàlá ìlú olówó. Sọ fún Joshua sọ fẹ́yàn kan ní kòwó oníyàwó tọmọtọmọ. Létí ọ̀sán yẹn ní sọ́kọ́tọ́ lára rẹ̀ àbúrò ti Joshua. Ilé tọ́lọ́run kọ́ nílé wà látàlá ìlú olówó. Èèyàn kọ̀ọ̀kan mẹ́sàn-án sàn fẹ́yàn kan ní kòwó oníyàwó tọmọtọmọ. Kò tí jẹ lọ́nà wọ́n lè bá ẹ̀. Àwọn àti lọ́nà lẹ́yìn tí wọ́n lè dá ẹ̀ dúró. Aṣíwájú àwọn àti lọ́nà lẹ́yìn tí wọ́n lè dá ẹ̀ dúró. Ìrẹsì mi ọ̀sán yẹn ní ẹ̀wù wọn wọ́n tó dá ẹ̀ dúró. Wọ́n lè dá ẹ̀ dúró. Ìrẹsì lọ́ní ẹsẹ̀ ẹ̀dúró. See how far you brought me from Pastor Joshua. Yes, I remember. I so glad you found me.
granted, and I know it's your grace. All my days I will sing your praise. Ọ̀sán ayọ̀ mi ló ní wípé praise the Lord, oh my soul, oh my soul, I worship you so. Ìrẹsì lórí bàtà tó dùn à. Sing my name, èyí ṣe wájú mi. Oh my soul, I worship you so. Ìrètí ọ̀rọ̀ rẹ̀ wípé má ṣe ìgbàwọ̀ rẹ̀ rí wípé ìsàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ wípé wá gbogbo ìgbàwọ̀ rẹ̀ tó rí mi. Kí ló ṣe? Wọ́n kó àwọn jọ lọ́dọ̀ tó sá. Ọjọ́ kàkàkàkà lọ́dọ̀ méje. Ìrètí ọ̀gídì mọ́ mi lọ́dọ̀ tó sá. Ọjọ́ jìnnì jìnnì lọ́dọ̀ méje. Sọmọdúnladé. Ara ilé mi wọ́n wà níbẹ̀. Ọlọ́run gbogbo wọn lọ́fẹ̀jẹ̀ wẹ̀ lọ́kàn. Sọfúnpọ̀sọ Joshua. Torí mo ní bá aṣíwájú sọ́gun. Òun làbí ọmọ. Ìlọ ìrètí Ọlọ́run bá a. Aṣíwájú jẹ́kọ́mọ̀. Ọlọ́run bá a. Ìrètí mẹ́tì sọ fún aṣíwájú. Lórí pàṣọ Joshua. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yọrù rẹ̀. Èmi láyé mi ní Ọlọ́run rẹ̀ lọ. Ìrètí ló sọ láì. Ọ̀sán yẹn bí this kind of another one. Aṣíwájú this kind of another one. Ṣèwádìí àti níbo ìrètí ló sọ ìwọ́dẹ̀ tí Ọ̀sáyẹmí Ṣòtí Aṣíwájú Ṣòtí lórí pásọ Joshua Ṣòtí ogun Olúwa Ṣòtí rọ́wọ́ Olúwa mo rọ́wọ́ Olúwa nínú ayé ó ṣe nọ́mbà ó ṣe gbogbo ó ṣe sà. Ìrètí náà ní mo lọ́wọ́ rẹ̀ láyé mi. Orí o, orí o, orí dáadáa láyé mi. Orí o, orí o, ìrètí náà ní mo lọ́wọ́ rẹ̀ bí mo ti yẹ kéré ọ̀fà sà. I cannot tell it all. You might have 10,000 thoughts, but you still won't be able. When you eat, you eat completely. Pastor Joshua from Mercy. Ọmọdé kọ́lá Chukwu màrún bímọ sọpá síwájú. Kìsì kékeré. Wọ́n ṣàlọ́lá ẹ̀dá tí ni ó bá. Òyì yàtọ̀ sóde ìmọ̀ omi. Wọ́n ṣàlọ́lá ẹ̀dá tí ni ó bá. Òyì yàtọ̀ sóde ìmọ̀ omi. Ọmọ ìyá mi máa gbẹ́sẹ̀ ní ìkọ̀ọ̀kan. Olúwa tó sì jẹ́ kọ́mọ̀. Bóyá torí tó sì wálé pátápátá Pásítọ̀ Joshua ló ní ẹbí
ẹbí nísẹ́rí wà ní omi ìtàn wà lọ́dẹ ká máa jó kàlùkà gbogbo olú. ẹbí nísẹ́rí wà ní o ẹ máa máa ṣe é ṣe kí máa yí ṣe nípa agbára olúwa lónìí ọmọdé. gbogbo táyà ní bá ń polongo ìwọ ló bá wọn jẹ orí aleluya kò sára ló ń gbẹ wọn kọ. gbogbo owó kápá ní bọ̀dá dúpẹ́. owó kápá ní bọ̀dá bọ̀dá. owó kápá ní bọ̀dá dúpẹ́. owó kápá ní bọ̀dá bọ̀dá. àbá ìgbẹ́yìn adìyẹ tó bí mú wá. Joshua ọlọ́run ló ṣe yí o. Olè bàjẹ́. Dayọ̀ ọlọ́run. Àti tèmi, ìyá mi. Màá gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan, bá mi tọ́jú àǹtí mi dáadáa bí mo ṣe. Joshua ọlọ́run ló ṣe yí o, èyí ṣe ènìyàn. Olè bàjẹ́ o. Sọ fún ọmọ jù wọ́n. Ẹ̀ka ọ̀fẹ́ kọ́yìn máa dùn. Kò sẹ́ni tó lè dá dúró. Ìwọ̀n ìgbà náà ò lè bá wa máa bẹ̀rù. Ayọ̀ ní tiwa. Joshua ọlọ́run ló ṣe yóò fi ṣe ènìyàn. Orí máa jẹ́. Láyé ọ̀nà ìlú lè jẹ́ sọ fún Mẹ́sì Ayíbe bàbá jùwọ́ Ayábíẹ́tì ìyáláyà bá mi tọ́jú ẹ̀. Láìdé mi Bákàrí bá mi tọ́jú Kúdí Alágo ọ̀nàrẹ́lù ọlọ́run ló ṣe yóò fi ṣe ènìyàn. Orí máa jẹ́ o. Torí pé ẹ̀ka ọ̀pẹ orí máa dùn orí mọ́mọ́. Kẹ́mẹ́ ìlú kò sẹ́ni kẹ́mítì ìwọ̀ ìgbà náà ò lè bá wa bọ́ lónìí. Ayọ̀ ní tiwa. Kí ni ìhù? O lè jẹ́ gbogbo ẹ̀tàn àwọn akẹ́kẹ̀ẹ́ ẹ̀bí ẹ̀. Kẹ́mi. O lè capture gbogbo ẹ̀. Kí ni ìhù? Díẹ̀ ni. Ẹ̀sìn tó ṣíwájú ló gbà. Sábọ̀ ìbámi sọ fún. Ẹ̀sìn tó ṣíwájú ló gbà pé ẹ̀yìn bẹ́ńkì ẹgbẹ́ ọdún ládé. Ìgbà gbọ̀ngàn lórí mi. Ìgbà gbọ̀ngàn lórí mi o. Ẹni bá mọ̀ wẹ̀ kó ká lọ. Orí ọmọ ló kọ́ mọ̀yàn. Adékàs. Ìyá àti bàbá ọmọ ló máa ń pọ̀ sí o. Ọ̀gá òkèèrè ìgbé kódà Adékàs. Ìgbà gbogbo lọ́rọ̀ mi. Ìgbà gbogbo lọ́rọ̀ mi o. Ẹni bá mọ̀ wẹ̀ kó ká lọ. Adékàs. Àsàlámù aláìkùm o. Ó gbẹ̀gbẹ̀ ọmọ níjàdí. Olówó owó ṣe tilẹ̀. Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.